tutun guri a fefe bayi bi Allah subhanahu wa ta'ala gbo na ti ko wa yin gba lati dasito ne Olorun ba leke ala ko mo pin yin pa bukata ti ne Olorun masale ba yin gbe atawa na Olorun ko wa duro ti ko wa wa Olorun ko je kari esin re lekun rere amen atoro fun gbogbo awon ti won je awon afa ti won fi ona mo eni ko kan wa gbogbo ona yo ti agba lodo won ti a fi keko Olorun ba san won lesan olori na amen Olorun ko wa saforiji fuko wa ka to ku amo ya wa ni musumi ta won e ti ku Olorun ba ke won amen Olorun ba ni fese won rinle tori pe ri pe an tenu mo awon ni won mo pataki ile aye ta wa yi so awon mo pataki ra awon mo ko do ni gbogbo won ti alquran gbe wa ti lana nabi gbe wa sugbon so pe lo lokin mi ati e ntun ru wuye wuye pe ah se be ne si ni kini yo wa ri ah be o se ri na ni ya o so ke se ni aye baye lorun oye o eni o ba si lohun laye to si ku sori be awon lalikiyamo oye kolon ba lika la ko ka awon ni talikiyamo o ro ti o sun fun amen leyin wa gba na awon ti won gbadun olorun ba ni fun alaafia amen a tun dupe oto fun olorun oba to tun se ni lorun lati mo pade la aro ti ni ti ramadan ni odun yin di ogbon ninu hijra 1443 olorun eyi ti a n gba le ni olorun mo se lagba mo fe ni kokan wa o olorun wa je kemi wa ko yin eju re titi ya fi ba di irole kai tun se opolopo re si lorile alaye eyin omo iya mi e dakun tori olorun e je ka fowo si bi towo gbe ilani olorun to olorun fi rin anabi si wa oni e ja mo rin lori re tori pe oni ta wa nbe yi o le peju femi ati yin ka to tuba ta fi bo sinu sare dẹkun ẹja ètè túbá níbi àwọn ọwọ ọwọ wa ká mọ tó ọlọrun ọsà sànù kó wa kọlọrun bàríkà lákọ túbọ gáìdì wa lórí ìlànà tó ti fi wá sínú ẹ so à ń bẹ lọ nínú àánú rẹ ọlọrun fi wá mọ náà o èyí tó tọ gbọnrangandan tí ò ní sí kọnu kọwọ mbẹ látara báyìí àkórí ọrọ wa ní òwúrọ tèní tí a tún fẹ mọ gbéra wa rìn lórí rẹ òun náà ni pé àkórí tá a pè ní ìpín àwa èèyàn àbípín àwọn èèyàn lẹyìn tí ramadan ni bá dágbére fún wa lọ́dún yìí pé tó ọtún dọ̀dún tí ń bọ̀ ọlọ́run yóò ṣojú ẹnì kọ̀ọ̀kan wa o ìpín wa òun la fẹ́ gbọ́ yìí tí olùbánisọ̀rọ̀ wa tí wọ́n bá a sọ ní sísẹ̀ǹtẹ̀lé kọ́lọ́run bá àlekí ọlá kó dákun kó jẹ̀mí àti yín ká wà nínú òpin ire ọ̀nà tí a sì fi wà nínú òpin ire pé kájí tà nẹ́bí ò tó wa bí ọba ti tó yẹn ọmọ dáhùn rẹ̀ fúnra rẹ̀ bisimilá. لقد بان للناس الهدى غير أنه غدا بجلا في الهوى قد تجلب غدا بجلا في الهوى قد تجلب الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته لين تي يتدوك في الله سبحانه وتعالى تي يترى كيات جفان النبي صلى الله عليه وسلم أترى فن بقبوة وتي وجون سببي ووي وتي وجون سببي وتي وانا في لي ما صورو ninu ẹsin lawọn afa awọn olukọtira awọn ti wọn kọ ẹnikọ kan wa ọlọrun ba si daadaa fun wa o awọn ti wọn bẹ laaye nu wọn atubọtẹn wọn ọlọrun jẹ ọda ọlọrun oju wọn ma jẹ ọba jẹ ẹyin wọn náà ma jẹ ọba jẹ ba se tọrọ fun wọn náà ọlọrun jori bẹ fa wa náà gbogbo ọlọrun kọ afal jẹnna kò fi se ibusẹri si òpin fẹnikọ kan wa aki gbogbo onínáwó náà o aku ọrọ ẹsin gbogbo wa ni la n se náwó awọn ti wọn náà tọ n gbọ wa náà pẹlu rédíò rẹ bátìrì ní gbogbo àtàkókò rẹ tọ nẹyìn kódà wọn tọ wọn jù náà ló ṣe kíni lọ nẹyìn ẹlòmíì pé àbúrò wọn ò bá tì í gbọ yín o wàláì wọn ò ní jáde tá a sì ní kẹkẹ tá a fún yín à ní kí so lẹ́ẹ̀pẹ́ ká sàlàyé so kẹ́yìn ni ó sì gbọ́ kẹ́ ló ibẹ̀ làǹfààní wà fún yín ọlọ́mọdé ẹ̀sán yín ọlọ́mọdé ó gbé o gbogbo ẹnì kọ̀ọ̀kan wa kò bá wù mí pé ká tó gbọ́ pin gan ọyẹ ká kí ramadan ọyẹ ká kí ramadan allahu akbar oṣù tó lọ́wọ́ wá fi sànù wa kíkítà ń kí nípa ń kíra wa náà ni ìdágbére pàfẹ́kọ́ lọ ẹ̀rọ̀kẹ́ mi mọ̀ sọ pé oríire ọgbọ̀n àwẹ̀ àgbààgbà àfẹ́kọ́ ṣe kíni àfẹ́kọ́ tán bẹ́ẹ̀ ni ramadan bẹ̀rẹ̀ jẹ́lọ́dọ̀ mùsùlùmí nígbà tó rí bẹ́ẹ̀ salamu mina rahmani kula awani. salamu mina rahmani kula awani. Aláhọ́yẹ̀sáhárí kọ̀dìmàdọ́ wa samani. Ah, ike ọlọ́run ọba ó sún. Salamu
iki olohun oba anu re tolohun fi osun ramadan se yi minar rahmani kullu awani ati mo pe osun ramadan oni change ko wa di osun inira abi ko dosun paya abosun pakaleke sugbon komoda bi ko wa ni oti a wi nke pe an feel li lo re la fi n wi eleyi olohun ikere na to ba salikun e sinu ramadan omi ti o ma tun de na ko ba wa ni la pe pe ikene ki ogu akolohun je ko so gegen wa ala khairi sahari qadima dawa samani ala khairi sahari qadima dawa samani osun woni anki tanki ohun na ni osun to lo reju nu gbogbo osun to je pe osun na nlo bayi a ri pe oru re ti lo afu re ti lo o wa ku osan re osan na gan die tun ti se kini o ti lo nbe atawon ogba to lo lati nbe nu re salamun ala shahri siyam fa innahu salamun ala shahri siyam fa innahu amanu minar rahmani kullu amani amanu minar rahmani kullu amani ah alafi olohun oba awata gba we atawe gan funra re osun shahri siyam ah osun innahu osun awe amo nki oku ku pale mo an keni ko kan wa na pe aku ara fe ra ku bi se mo dun yan pe eni te yan fe nlo be ni muslimi to ba mo tin se losun yo mo ri lara re awan ki osun yo osun awe osun ta e je nitori tolohun ta e mu nitori tolohun ta mo wo yawo wa losan nitori tolohun ta ni se kini ta ni touch re a pa ogun kan ti nitori tolohun oba ta fi se josi fun amanu minar rahmani kullu amani amanu minar rahmani kullu amani fa innahu ajawa fa innahu amanun enjambment ni amanun minar rahmani fa inna shahra siyam daudaju osun awe tin kogba nle yi ah latodo olohun oba ike ifokanbale ina ni osun yi je to gbogbo oriran fo kan bale ni nbe to ka ku ba check ara re to check inu ile re o check enu se re o check igbesi aye re yo mo ri lona ko pe legbe yi irorun wa ifo kan bale nwa lotun losi ko de mi mo masa kan wa pe obirin to yojo ohun na mo a ji loru dana bale o wa sun osun fo kan bale ni ifo kan bale olodum jo fi wa le o amen fa in faniyat ayamuka fa in faniyat ayyamuka al-ghurba qitata faman lusunu min qalbi alayka bi fani emin jewo bi ko nisan temi se wa koda n so fe nikan laaro yi pe nigba temi ti gbonju tesin ti ye mi ko sodun ta gba we to di 29 ti wa n wo pe bi ko ti e ti ko re lo ko sele si mi ri wallahi ti ma wo pe emi 29 na kini kan wahala kini kan ama kokoloko na mo sakara ni ta ba fin sa se pe ah sa to gbe okan sa se kini kan sugo bo se ko lara wa na ni bi ko tun ku me bi wa fin so pe famal usun on fa infani yati ayyamukal gur baktatan to jore ba fe ojo re sare lo bi ka diju ajo la bere na njo la bere o ti wa o ti pogbon na niyan ojo yen o sare koja o wan famal usnu famal usnu min qalbi alayka bi fani famal usnu min qalbi alayka bi fani ti e ba resin se ninu re abori sese abori awon experience kan lawon oke lawon anu ninu re ibanuje pe osun yi nlo ti o tun de mi ko to pada wa wallahi o si mo be lare yin ko de ngalu ko wonu gbe si aye re ada won e wonu le re oko mi o fe yawo ni losun bi mokanla won ojo mo ta won ojo nje sugbon ni osun ta we yi lati pe pe kila fi gba we yawo le bere oko ni o le pe kini se bayi won ni o le pe se bayi ina awon mo ni odun ko de oko ti o fa bo ti tun jeun ri te pe to ti ta na ni se kini ni fi jeun yo won paro abo fun oni o si yira pada awon mi tin sunkun bayi ayi moye yigi sare wa ti won ti so olomo mo joja amen to ko lawa na ti re nikan fe to ko aniyan to ke fi fe la mo
sa pe awon le mi me to pe ko ni o ti re nikan o ti wa re nikan ninu awe ba won o se ni da pada awon mi na tun re ti re pe asebi ti wa ni o lo nle ni o ti pe nle ko re nikan fe ele na ti pe ko raya fe sugbon gba ta we nbo igi ninu awe awe de oko kini de oko akidu nikan de ah ko lo mojo ja wa ta so igi gba ta we nbo amin baba fini famal usunu mi qalbi alayka bifani famal usunu mi qalbi alayka bifani oda kai ti debi tan lo awa bere pe ipin awon eyan leyin ramadan ipin yi ni o je ka mo sawere solohun o ba gba ti woni o mo to mo feel pe ah ah olohun o ba gba gogo si mo ma ki ara re solohun oba ko gba to pe iwo ni omo omo ipi to ba bara re lo se kini lo fi mo mo wa se fe pin ni pe ayal qur'an ne la fi pin o yi se dede nu ede larba wa na ninu arabic grammar nahwu won pe kini keni bi isawa ni'ma on ta fe fi pin ni ipin eyan meta ne la ri leyin ramadan to ga ku ipite yen ba follow si ni omo so boya awere solohun oba gba sawere so si se lara re aije aemu re igbo wa si re ise wa si re itore re idane foko re won na ifowo le re ika alquran re iloki amun le li re bawo ni effect re lara re ipin to ba bara e lo fi mo a ri pe mo ada ko pe ipin meje la pin si ipin ni'ma ati kini ati bihsa ati mo pe ni'ma lodo awon elede laruba won mo fi yiyan ni pe ah nke yi da pe ah eru re folohun oba allah sugba awon eru sio awon lawon bisa latara o kifu bahis ta ba fe mo wani ismu fa'il re ni pe en to soti en to tosi en to jo kale to si se ti o jere e itumo re nini tawawu alquran alquran lo to ka fun wa nigba tin soro anabi wa daud alayhi salatu wassalam alayhi salatu wassalam tori pe olohun fi ramadan tawa na lore ni o tori pe awon kan be ta jo murade ta won ori gba awon kan be ta jo ku sibe ti won gba pari awon kan be ti won lo gba ninu re won se minu re won ora awe gba amoride won mole fa iddatu min ayami uharo ni un to lohun pide awon to si je pe ka gba ninu osun yen gangan ah onise ti o se to tun yato si ansan a pe ka mo si wa gbo en to je yo gba sugbon ka gba ala koko yen lojo lawon oju ojo re itun ni awon nkan to attach mo lola koda keyin o se bombo ko to to ko gba awe ni gangan ko fi denra o wa anta sumu khairul lakum Allah oba juwe ni idara re pohun se fa nabi wa daud bolo oba se fi anabi suleiman ata daud a lore be olohun fi ramadan ta awa ne lore olohun ba ni wa wa abna li daud suleiman olohun ni awa la fi daud a fi suleiman ta daud a lore asi fi daud ne a fi suleiman a fi suleiman a fi daud ne ta suleiman ne ni lore tori pe yan ba ri baba re bi ni a ore ni o al imam aka dupe fọlọrun te yan ba ri baba re bi baba o se paro bomo o se se kini bi o se paro afawon to ba fe paro omo lawon pe won gbomo enikan fe nikan enikan bo bi o se kini kan won paro re won gbe fun ra won ni ko tun mo pe komo ni o ko sinu re ko wa omo o se paro baba ni o se paro yobo bi so pe bibi re o se se kini o se fowora bibi re ti tele ko wa wa ni ni mo fi so pe olohun fi daud ata suleiman lore o fi suleiman na se kini o fi ta daud lore olohun fi ramadan ta aluma nabi lore o to fi aluma nabi ne ta ramadan lore tori pe sharrul li ummati toha sharru ramadan o sun aluma nabi sallallahu alaihi wasallam sugba gbugbe ni mo wa ko sinu ola ko sinu osun yen te ko elomi o jade lasan ni elomi o bara ni bi sal abd elomi o si bara ni nimal abdu se wa ri nimal abdu iran kan na ni mo je sugbon mo lo laju ra won lo olohun wa so pe ora nabi daud oni afi suleiman ta lo re olo wa ri suleiman na yen o nimal abdu innahu awabun se ri awabu yen
ongengen la fe fi check pe ipo la wa leyin Ramadan awabu yen ni pe kelma olohun ba ni ori Daud ori Suleiman ta fi ta Dauda lo re yen olohun ni ah eru re ni o omo re ni fun baba re o idunu omo ni fun baba re o emi olohun oba gan mo falu re o ni falu lodo ni awa ni ko si un to wa se to fi ribe o bi o je pe inna hu ta ko inna arfu tawkid ni ato amudo mi ruwa yarju ila akrabil mashkur pe ke ma ma da po baba re ni yen re ni o wala qad atina Suleimana wa Dauda kini kan ilma wa hikma olohun amaje jila dalo lawo sugbon ti Dauda olohun ba nse kini ni so nbi to fe je mo situation ti wa na olohun wa ni Dauda Suleiman te ri yen o Suleiman mo fe so Suleiman te ri yen o innahu awabun olohun awabun kini tumo awab alakoko ni pe ohun la pe raja'un ila ta'ati llah oluseri lo bi telase olohun oba ben ko kawani gba to sun ramadan ni de en ti e kirun opada si mosala ohun e je awab o seri si mosala si o njibiti o sinwo o le na ohun e sinwo o nsinna o sinwo alaso wo kuwo o sinwo obi ti ogbona so ko lenu o sinwo oko te wa responsible o sinwo oku omuti o jawo amugbo o jawo amukodi ojabo muslimi elebo mi tuba omi otuba omi olo awon aye mi mo ni sugbon awon ebo mi o ku lara elomi to pe la ti mo bi ta pin un si o nka ku ni o pin ra re emi ni sin in mo bi te mi ba se kini ti mo wa eyin o mo bi te yin e wa bal insanu ala nafsihi basir awa kola pin itumo re pe olohun ni awabu ni oluseri sibi telase olohun labe ne tun pe tawabu to ani awabu ati tawabu e ri pe ara fe yo kan lo fi yato mana kene ni sugbon to ba ni awabu ni raja'u ila ta'ati la oluseri o to amutumo keji lo itumo tawabu ohun ne ni pe tawabu mimma yakra'u Allahu au mimma yakra'u minhu un to lo won fe ko won ba lo we o tiye o ni in se be mo o tun ba ti se be ri o ti dajo ti o farabale aya to tele omo ju re fun wa nigba ti case de ogbojo apa kan ko gbo teni keji ti dajo fazanna fa'allima anna ma fatannahu Allah ke Allahun demi woni oni fastaghfara rabbahu summa anaba er ke anaba na tuwa nibe ni pe iwo na o ti jawo nisin iwo na wo osu kan o muti to ba je pe o tun mu lale na nisin to ko ba mu lale awe pe aku ti sinu o mo mu laro tele o mu losun mu lale o wa mu ni ale nikan oku o si check alafia ara re ne ko si check alafia ko compare sigba to mu wo to n sagbere to n se sinna owo to ma olowo won e o ri pori nkan gbe sinu ile re yato wo bi na to pe o mo sorin kaaki pe kini kan so n pe mi se o pe mi kini kan owo na rin freely nisin kone kone ko lo n se kini ko lo n gba won e check gbe si aye re won e o je o ko ni o ti ya je o wa kuku to wa won e ti sinwo bákan náà awabu yẹn o tún wà kẹsìrù tauba wà rujú ìlàlá wà ìnáàbà ilẹyìn wà kẹsìrù zikiri àkàlùkùránì lọpọlọpọ kódà ntí o lè dá lùkùránì kà fúnra rẹ òun náà tó tún wọn fún ìdíyà lùkùránì kírun ẹntì gbọ wá sí wọn lọ péjọ síbi wá sí bíbà awabu náà lòun náà ó ṣe gbọn ojú kọsó kọ ni ṣé ìpín yẹn náà lọ wà wá àbọ yá o kọ yẹn jẹ fún ìgbàdíẹ ìtumọ awabu ni lákọkọ bísà la abdu ẹnikẹ́ni mo ní awabu àwọn èèyàn kan nìyẹn pé àwọn lò ó àfikà ronú rẹ pọ̀ wọ́n ronú pìwàdà wọ́n fèsì irun wọn jama irun jama skwẹ́lì gbogbo àwọn ṣe lọ ìpín alákọ̀ọ́kọ́ ni àwọn nimal abdu ṣùgbọ́n àwọn ní òtí lè jẹ́ nimal abdu agbọ̀n tí ó jẹ́ kí wọ́n mẹ́ńtẹ́ni nimal abdu wọn. ikọ̀ ẹlẹ́ẹ̀kejì àtẹ̀kẹta àwọn ni bísà la abdu àwọn pín sí méjì ẹnikẹ́ni bí ramadan ó dé o kò dé o bí ramadan ṣe wá ramadan lọ fún rẹ̀ náà ni kò pa ẹsẹ̀ tiẹ̀ ti bísà la abdu grade one ni so tiye bísà la abdu pé ẹrú bú pé ìpele alákọ̀ọ́kọ́ nu ẹrú burúkú bísà la abdu ẹlẹ́ẹ̀kejì òun náà bá wa mẹ́ńtẹ́ni pé jẹ́ n respect ramadan pé mo respect ramadan ṣùgbọ́n bí ṣe ń kásẹ̀ ńlẹ̀ yìí ti múra báyìí bí ká ti sínú ni kódà ó lè kọ́ gbé ọtí yóò pé sorry I'm sorry mo nà kó o ti bínú mo nà kó o ti bínú pé odidi oṣù kẹ́mi ń dọ́dọ̀ ẹ
abẹ nto na eje onisiga abi omugbo abi onisina abi ole aboko ti o wa responsible abi awo ti o wa responsible se ko gbe wonu ara won ni elebe ton ko ya abere se pa lola ko lebe ton provision awe ten lo ni o bawo ni lola iru eniyan awon bi sala abudu ele keji ni o respect awe so die sugbon ta awe ba tin ten bayi yo resume pada sinu aguru se pe awabu so agbo won mo maintain ti e lo e wa jawo ta ba wo awe yi gbogbo un ti aye kare lara awon awabun abi awabin ina e lo pe nu re ironu pe wada ese koda to ku jo ngi ba fe nu wo te fe sese en to jo sese partner re in crime won ma to ku se mo ke nu awe lawa se pe un si na mi o mi okunrin o fe advance pe ya won se o mi o ke nu awe lawa e ti e beru awe be ni awon loti ne won pale mo pe bo lo ra gan awon osi kini awon ota fun won awon e ti wo pe ah iro awon muslimin gbawe ati muslimin tin ta ten ti o muslimin na awe ti ku gbo ta ri lare eyan ta fi mo so pe ah iyan mo je awab o ti wa nbe osun kan to lagbara ni ina lo sun yi naam en to ba fe be ninu awon awab ti o je ni'mal abdu bi annabi wa suleiman bọlọ ba se ki loki yen pe innahu awabun ladan tori be o wa to fun gbogbo en to ba ni laakai to si fe be ninu oriki inu en to lohun bo yin ti o maintain ni champion re lo ti o be nu olorire leyin awe ki lo wa wo to fi mo po to wa tanzura fi halik o wo kini condition re leyin awe lo wa wo wa tufakkir fi amrik o tun ma ronu pa lamori re na pe se mo si maintain ipo kini mi lo mo maintain ni'mal abdu lo abi nti n bo sinu bisal abdu erubu eru sio eru ta da tin to epo nge fun re yonu ni fun re koko yonu ba wo olohun baka na a mo awo pe nje mo jere sere ni maintain lo ni abi sorti abi nti n bo sinu sorti leyin semi se ba ne mo pe ngba ta ba taja tin la mo sa kanti abi so ko isun ta fi mo pe boya ajere abi business wan progress bi o je pe owo ta fi bere a ri pe owo yen le oja na nle si a ko gba wole gbogbo o ta a jo nkirun jama tele to ba ti ko gba wole o ti mo pe o ti se kini o ti sorti o ti ko ni ni'mal abdu o ti bo si bisal abdu tori pe oja ti tan ni gba re niyan oja se ri ti se kini o ti tan igi tutu to lo to seso iti ngbe iti nwowe ina niya en to ba je pe ni'mal abdu ni yo wa maintain dada o ma wo pe se business re to bo lohun dowo po pelu se dada yi se nlekun ohun na ni pe do to fi mo pe se ni'mal abdu ni eru re to lohun bo ki to je awab bi anabi suleiman se ise ri re ikirun jama re leyin ramadan se yo continue responsibility re nu le kile je kilase kini kese yo continue anu re iwo na idane re foko re ifara re bale foko re se yo continue leyin awe abe to jo kosi nwo o le to pa seti so resume pada ni ko derubu abo se mo ko hang boot be ni gbogbo woni baje to ba le re maintain nwo n to se na woni o wonu awon ni'mal abdu ni pe kéèyàn maintain iṣẹ́ dáadáa yẹn lọ kódà kó ti pẹ́ráka méjì gbogbo òru ó ti kódà kó ti pa bala kuran ẹyọ kọ̀ọ̀kan ní ojoojúmọ́ bó ti ẹ̀ jẹ́ pé inú sunna nẹ́bì ni pé anẹ́bì ni mo ti fi da jù kọ̀dá tó kéèyàn ka kuran kọ́ kọjá ogójì ọjọ́ tó wá fẹ́ ka odidi alukuran mọ́jọ́ mọ́ ju 40 days lọ ni pé ká pé oṣù kan wọ́n náà mọ̀ ẹ̀tọ́ ka mẹ́fà lọ́ka ó ti ẹ̀ wá pọ̀ tó bá fẹ́ maintain ìjẹ́ ní ìmàlẹ̀ abudu ẹrú re ní gúrúùpù yẹn lọ́ bá fẹ́ fọ́ọ̀lù sí so all maintain kika alquran leyin awe be ne ni sara si wa won be wa tibaul asanati al asanata dada bodo mo lekun ti dada o ba ti lekun gbagbe e won o ti mo ri pe awere ogba niyan tori pe ohun ta ba gbin ti ba nse so ti ma ayo ki business wa mo boom si na be ko ni ki shop e o ki mo di meji ko mo di meta to ma npe ni type bayi ni gbogbo type lo ninisin be ne ni gbogbo type jo sin gbogbo type anu gbogbo oro re le kokun enu re ise re ko ye ko increase ni liyazdadu imana ma imanihim la'alla kunta taqun talawwi
se fiu si teku are se yo yoso na bi yojo se kon mo fiu si obe ni ibi kini yen ogiri na ngba mi sugbon yo ti born ma je ki fiu si ni mal abdu re ijeru re ma je o born to ba ti born ise re baje o o bara waya mi o di ramadan mi ba se kini to ba to de o oni munne wole mo a to bo fix re a malaika to ko kewa inu osun eleyi a o to duro de mi niyan o nke maintain ni amojo ba je ko mo ba do ngbese eleyi be en to ba je ko ba maintain eleyi lo leyin awe bi an kana muqbilan ala al khair to face se re leyin ramadan harison ala ta'a bo se mo ko imam e ti den to tin de kale last ko maghrib leyin awe ne maintain re lo to ba tin se be wa muwadhiban ala hudurul jam'i wa jama'at jima o dimbe inu jamaa o dimbe ta'iban muniban multasiman mustaqiman salihan ba'ida anil ma'asi o maintain se dada o jina san wese ilay fa hadhihi amaratu qabul al amali ilay ni ntumo pe obara inu awon ni mala abdu to si maintain re lo ami pa were gba ni ko da lami ta were o fi gba ni pe mefa ti mo tele ramadan oni nira fun awe monday awe thursday ko ni nira fun awon ami to fi mo pe yes yin si maintain ni nkan yi lo ayamul bid awon jo fun ojo meta keta lakerin lakedogun ninu osun omo gba be abawa nabi daud awon ni tumo pe o n bomi won igi to ti gbe o fe ko ku o fe ko wowe o fe ke so re oro iran alakoko niyan ni'mal abdu awon ran elekeji ta ni awon pisi meji awon bi sal abdu awon eru bu alomi jawo ninu ese ninu ramadan sugbon ta ba ramadan ba kwari yo se kini yo ri sum omi ohun o fe mo ramadan ohun lo kan le ni so teni kan se kini o san je nikan lo sugbon gbugbo na pata alaguru tori pe kila anfani se to se to je pe leyin eyin ramadan na iwo na lo se kini lo n ba je ngi to gbi si nwowo nwowe isoju re isi nsu eso keso fun won iso banu je sinu aye re woni ora anu mo apon tin be laare ori mo ka ti e ma pere wa awon ti mo rin wo lawon obirin yen se kini awon pe ah alaja ah awe mo de o pa kuni mo pon le woni o se kini kan ti woni ori pe leyin awe o ni imo ni awa ge laarin ara wa lokolaya apunra wa le yato nu awe mo na be ko ni ah ki sale maintain re lo be mataba ti change bayi a ri pe gbesa yin o se kini yo mo aso kikoro olon ko sanu ni kokan wa amen ni pe eni ti ipo to wa ninu awe to ba ti yiko bisal abdu ina ni ro eni be eru bu bisal abdu awe lo tan bayi o pada si bi awon ese ya'udu ila al ma'asi wa yajuru ta'at bu ba awon se ri bayi o pati wa yashtari ma arama allah awon kan ti olorun ba pele wo ni lo nsa won logbe ni ipi oya mo desi olorun bayi awon ese lọtọ ti face pada ah bisal abdu eru bumo ni o eru ti o ferin ara re dhalimun li nafsihi wa dhalimun li ghayrihi o sabo si fun re o to si fawon elomi ne te jo ngbaye o tin sokunfa nira fun won eru bumo ni o bisal abdu nana kan ye o abi wo ti wo ti e ke gbe rough ne lo wa wonu ramadan rough ne lo tun se kini lo tun ba jade won wa bi o kan awon afa wa na awon salaf awon to saaju wala won eni re won ni una ko an unasin yata'abbaduna fi ramadan ara won yan katon sin lohun dada nu ramadan awon lo kan nawo e ba won kan lo nawo ta nei ha owo to niye ni fa ah awon ara le se yan le so ko ah awon yan try ti ah je ni tin ah eso ogun fun won eh imam amen ko da ay ku quran lo le won ko amuya si wa fun yin ay jalira lo le won ah agunse fun won ko da elomi mo fe le pe leyin pe awon ni won wo pe ah a n sanfani lara oro te nso a fe ni nkan kan to special ti won fi nsanwo to fi ko le to yi a fe de lo mimo ko da de lo mimo ah olon ba wa se won olon da kun ko se dada fun yi o duke ayo olon mo ne wo ba eh won to ke wa ke fi bale ni pe ba wa o se ri yin ri elomi o are lo mi ri ko da ta ni bi ti e se Nigeria lawon to wa ni abroad o ke wa wa bale pe olon ti nla le jene ne ti ba nse beyin ni o se ri wa ri telomi o to ke pe oro lokan gbo yen olon ni la jene ne o in bembe o ma la ayunu rahat wala hudunu sami'at wala khatar ala qalbi bashar qat ay ko ntayi ni oriri me riri ore me gbori ore ohun to ke orori lori kolon ko ba se fun yin amen abelon fun yin o gbo dada be ti se ti wa yi nikan
koda awon to fe se to je pe igbalo da yin lona ti o je ri se abe lohun fe yin na amoko wa koda awon ke tin be pelu wa ti pe ti pe ope na ni omo yi ore yin gbogbo wa amen ope ni omo yin ore yin gbogbo wa agbo awon to je pe ah risku risku lata arrozak olohun ko ma ba asasi ki fun yin lo be o e kari gbogbo eni ko kan yin nka ko ti mo mora re ah e dakun leyin awe na e maintain ni mal abdu yi tori n benu yi to je pe ni gbogbo ramadan ni mal abdu le free ya awon ke meta won register pe ose ose ni na life ni problem ko da ba se so yin e gan to se ose ni se won pe atun ti bukata awon jo to ti bere pe to ose ose tun ti ya ke ye ti resume se ni mal abdu te n babo lati odun bi ti o ti to mejo bayi ah tori pe ke se pe oja wa ko o ti to be ah gbogbo radio to de a jo se kini a jo pile re ni pelu owo ti ah olodum jo baje fun yi o amen so awon mi won se na won ni se koda awon mi o tun mo baje so when don won se ti won mo ba lo niyan ko ninu awon bisal abdu ko lo ko sanu won ni awon kan be ton se lohun ramadan fa izan salaha ramadan taraku al amala so botira ramadan ba ti lo won pa se ti bawo lori won si afani bisal qawm afani el ko bisal abdu bisal qawm awon yen buni ni awon group buni ni awon group buruku ni yen oni la ya'rifuna allaha illa fi ramadan mo dolon mo ti o ba jenu ramadan o wa ni se e gbagbe ni se opolo yin sun bi ori ni e si tara yin ji abe re ni so fun yin abe ri abi sheitan na lo ti gbe block te la ka yin ti o je ka wo ye sal qur'an e je ka wo ye na olodun ge so fun hadith anabi gbe wa pe sheitan e ri pe sheitan o mo bura ni pe ani in ba ti won je la ke odan la un sirat odda loju gan pasin lo ne lohun ohun mo gbo ete bakan na anabi to so fun wa gan pe sheitan ni mo to sawon yan leti e ja wo gbogbo opolopo pata o ti so eti re leyin awe mo je o di ile eyo sheitan mo je o di toilet sheitan every day ohun sun o ri ne fila kankan yen ah a je pe poti sheitan ina leti re so si mo pe eti to ba kan ogun se ti mo kan si bi okan lokan re fin le si ito ti sheitan ni to se o leti lojojumo te ejiyan ne fila suba njama o ni ki okan jibo oku na ni ni lokan re fin le si yo le sawon omo re yo le sawon yawo re nbi se yun kaloko wa pa oti tori pe kini o ti gbagbe o gbagbe olohun fatarakaka allah nasullaha fanasiyahu wala takunu kal ladina nasullaha fa ansahu anfusahum ulaika humul fasiqun olohun nipo kini o kini ru eni be dakun jawo ko ku ninu awon bisal abdu afawani anasitum se gbagbe ni pe anna allah aftarada alaykum ta'atahu olohun se telase re lori yin loran eyan wa alsamakum bi ibadati fi kulli waqtin kimo pe fi kulli waqtin ni every time olohun ni ke mo sin ohun ke mo fo pase ohun loju ke se mo jine sese wa lam yaj'al lidhalika gayatan illa ululil ajal olohun wa fi bus stop si pe ngba ta se debi awa ti doke aboro kirun mo aboro gba we mo boya koko wa sola o wa sola debi babu wa ya ni te yo ti wo ne jeje niyan o to ba lo wa sola debi pe ke se pe ojo ori re lo ti dole to le gba we mo ke se pe la kai re ni o si mo to tori ko n to le ba yan ti o fi ni le kirun mo ni pe ki la kai re ko la aye majnun mo bere run lowo re ko mo da mo sala suru koda bi o da kinegen to ba ti ni mejeji yen awa ni awa ti kirun debi pe ati doke ati di nkan kan si oni yen o wo gen fun ara o ti to re si so fun awon majnun so fun awon were awon tolohun gun ni kini to gun ni run atawon tolohun ti da pada si asfala safilin ti won ti gbo debi ko to ba lawon gba awon si mo daku tori pe eye mo dagba debi ti oni sila kai mo o ti wa to re si so fun be o ba kirun mo oni wo ti fa second debi kan ah bisal abdu ant eru bu ni o iseyan o abawo ke leyan awe keyan gbigba sin ni pada ah dakun gbugba awon eleyi bisal abdu ant lafawa asan al basri nigba ti won kaya wa'budu rabbaka atta yati yakal yakin te ko won ni oro ta so saaju pe olohun o fi time si josin time to fi si pe opin the end to jo pin sin ni mo gbe si aye josin folohun o na ni iku to iku nje yakin la bi mo so pe muslimi mo je abdu yakini o si o abdu amodaju iro la fi boro an aboro leko nipa awon ko ti an so mo abawon ko ta nje
latan tori be ni pe un inna allaha lam yaj'al li amal mu'min ajalan dun al maut olohun o fi boso bu pe ati sinse ati sinwo nibi ise ejosi nibi ise re abi ke wa wo pe ati sinwo nibi ipase buti e ka gbe pada bayi ko si o ngba ta ba ti ku ngba yen to lopin imojosi folohun oba awa laro wa ta pa siwaju ka to sin oju opo le fun awon ti won je ton wa ni bisal abdu awon to wa ni bisal abdu eru to hun ti wo pe ohun fe gbe iwe ese wo pada bayi ami pe awere ogba niyan o ah iwo to ba ri maintain kolon ko fe mi sibe suna wa ta maintain ni mal abdu wa ta adun ni matkaru adun ni manafila gbogbo e patapata so latan tori be so awa pada sodo awon bisal abdu mejeji en to fe sanesa awere leyin awe te pe iyen re ninu awe iyen bu leyin awe eru re folohun oba eru bu leyin awe abi wo to pe eru bu na lo ba wonu awe o tun fe mo ba be lo na to ba tu ba leyin awe na olorun le sanu re a pe awa pe won ko ya gafilan wala yali sawmi qad ta abat ya gafilan wala yali sawmi qad zahabat ah oni ape wo to fonu fara filan wo to gora re ya ga filan shetanu si ku oleru o ku gbogbo re o si yoponu o si o ran ti jabagi ori re gba lo shetanu pe mo gbe lo filan o wa drop ade o sodo re won e wa gba o to an gapa pe ko tan awa ta gba we ni awa ta kirun na ti wa ni la wa ni nbe laye ko da business re nbu shetanu si gbe bagi ori bu sodo re o si gba o si ja tori re si nbe lo o si gora re o jeun wo layali somi qad zahabat wa layali somi qad zahabat a ri pe ninu ngba ta me keke won pe asamu lo awetele odijo keji odunde asamu ti lo o ah aweti tele o sasari tele sasari ti tele awene wa ti tele ohun e wa tu fe awene tu ti fe koko tin ka pa mo juwa somi qad zahabat pe oru awe olati meme nisin o ti lo o ti bo fun sadat atoya sadat khotoya akakif bilbabi wabukiha bila se mo yi to ri nkeke se ni gbogbo oru ramadan to lo ni o ye ko jina ro ko ma sukun ko ma ko kini se o sadat khotoya ka o n sofo ni o n so ti pe gbogbo oru yen ngo to lo ko re si o re si loru ngo to gbo kada olokada nibi won sa elomi ko bata o sa ko lo won sa nu wa ni inu awe ise won si ji ma si olokada jade Olorun wa dogbe omo ne te wole o. Naam. O si lo janu ko dogbe lomo. Allahu akbar. Sadat khata ya akakif. Allah. Bi wabukiha. Sadat khata ya akakif. Bi wabukiha. Enu ona le kun aforiji Olorun oba. Idi ta lo nki. Ara awon oju ona aforiji Olorun ni. To sile. Na fi ni gbogbo wa la lo pata. Won ni wa bu duro loju ona ko mo sunku pe Olorun o ti bo sugbon anu re obo tori pe anta tawwabur rahim awon kan e ti se be lana ti won ti sinse sugbon awon lawon di ogba won na ni won e mo sunkun re watub watub la'allaka tusyi bil qabul ya sa anta bulugan nafsu bi taqwa amaniya anta bulugan nafsu bi taqwa amaniya to ba du to se be tub won e tuba eleyi ti lo we awe ti ngba isan gbese eleyin awe o je pe awe ti ngba ti mo josan in da pada olohun la'allaka tuzi bil qabul asa bil qabul ba olohun yo gba lo wo na tọlọn ba wo ko tuba lo to da olohun kuro olohun le da won e ko ma won to gba bakan na emi won e sa won wa le janna on wa ku giga won e fe je ni re o fe de ni o fe keni abuku ton pe on togi ladubu ko ku lara re iya abu ni baba abu ni eyan ke yen ni afa abu ni omo abu ni o fe ku ku lara re ah o ni asa na kusu bi takwa amaniya anta bulugan nafsu bi taqwa amaniha o fe redeem ara re image re to ti wa spoil o correct baje o ni mo koda won se owo ton lo nji to ba tu ba le yawo ni won pon le pada to ba ti no fe mo pon fi olohun le akun le o se kini yo pada sara re tori pe kini
to ba ti pon ohun to ogun to wa se ni pa yo Olorun oba tori pe ogun aponle mo dara elamu ipara kini agbeko kini kini kan to ba se kini kan ni kini won le ti egbo won lo wa wa ku wa kefun won ni en to ba ti yo si won eni ke rekun ko mo tagiri won ni ko je ajaga fa won yen eru won ni ko je ke se ni aponle ah kini won atekun ta won yen para ebi tori ko mo baduke awon je ni won so edi fijine won ba se je ni o ni yen sugbon ogun aponle kan soso tolorun ba fun wa na alquran ni inna akramakum indallahi atqakum koda inu sotu yasin en to sele si to ba to ne ba sin lohun dada o para pe ah koda teyan ba ku towo sare tan to se mo kola ta ba ndagbadu ta won eyan mo wala ki teyan lorun be se wo so te look kiri to ba je ko e jade sita eyin ge ni gbadun aso te wo yen ta won eyan appreciate e lara yin te ba furasi iso jo me deyan ta ba nri awon ore kan ta won yen ba nri la to mo mo ni kini lore fa audi bi magafara li robbi waja ala ni ni lo ko ya le ta ko mi ya la mun olohun oke mi ni gbogbo mo wa yi ba o la won yen mi o se mo pe oke mi oke mi o tun mo ko ore te o ba se fun yen te ni kekin ori ti won falu re ke so re o ba ni ah bi magafara li robbi to n ta won ti mo se olohun o fori ji mi waja ala ni minal mukramin o tun fi mi sinu awon eni aponle won ni da kun sibe ba olohun ma wi o le wi ba mi won e ta we oni wa kulli ilahi anil abudu salil wa qad ataitu ariju ujura fa asaraji a olo mo de o emi ti mo salo ti mo ni gboran si olenu mo tun de o anil abdu zalil oleni mi nken gapa lasin ni ayan ko ko ah eruku bawo ikun gbo mo rin omo eleni da ikun gbo mo rin abi ko ni gbo ikun be lara ko ke wo gan ni ku iwo ni kini kan sure iro abi osokomole ko gbo si won si pio je wa ara re fa ipe ko si un tayin ite ti o tenu ilu ko si un tagbara yan ka kila agbara re o ka gbe si aye ara e ebi na lo fi je pe ofe ta o lo sopo wa ta agbara re o ka ko ta agbara ro se kini kokakota imi to kere ju ni o o fe sun orun si nkan o si ri sun ne so okay olohun oleni mi o ataitu hariju hujura fasarajia ataitu hariju hujura fasarajia gbogbo yi ti n ba ki aye to mumulaya mi ti o je nsin yan de ere ti o je pe n to ba n bere re ohun to je n wa to gbe mi wa do re ni pe ere to je pe n to ba je pe ro re yen ni n wa imo jere yo do lori re ohun mo wa wa man kana yaju li ko rabbihi falyamal amalan salihan wala yushrik bi ibadati rabbi ahad en na lo so pe ujuran awon esan to je pe roji a en to ba je pe esan yen gangan ni ultimate goal re ti nitori esin lohun la mo fi so pe to pe ngbawe in se tori ki mo ki ba wa aljanna ki ba won tori ife olohun ni Isabella wa de okay wa kun shakiran lillahi abidan lillahi uban li wajhi bila ufi nirani wala qasidi jannati in kati sio awo fe wona ni o ah fe wona atun fa siko iso ah fe wona e unta nabi gan tun so pe allahumma inna a'udhu bika min wa as'alu kal jannata wa ma qaraba ilayya min amali ah ta nabi gan gan wi o tun mo ko won ni olelo mi niyan o ta to sa nabi to fe to leyin e to ba no pe won kiran ke se tori aljanna e won se kini kan ke se tori aljanna sugbon tori ko ni fe olohun onle o mr lofa so tiye si lohun oba khaufan wa tama'an o wa tun gba to ba ti awiye to falatakilni ilaha nafsi wala amali wa ghfir dhunubi fa inni ghariqun fiha faghfir dhunubi fa inni ghariqun fiha olohun latakilni ilaha nafsi olohun mo da mi dara mi o se ko olohun anna agna suraka an shirk olohun mo da mi dara mi o to ren olohun ba ti dara e pe ni la mo so fi pe allah akbar wala amali ah in se fe ka ya o in se fe ka ya o ani ya ni to ri ko to ba yobo pa ngba die lowo ko la ju won ra tin saje naam so ai gbesin ye ngba mi imo je ki yan fa imo kin ara re to je pe ti en ba ni wi eri gan wi eri yen tawon to ba mo se pe ah ba si gba lo re ka ya o le lo jamia ko mo sanfani ta te ba se iyan se loga koda ko je de english ya un to je ke muktala fi wa ka so pe ede ipo le de wa kini ke ah ko je pe ki yan mo to atese bose
lata n tori ati mu ti o nbi ti mo fe lo to je nlo be yen ni pe won pe olohun olohun gbo na bukata ayiro olohun ba wa se kini ba gbe bukata wa olohun o se nu se yin so to wa pe yoruba lo ba fe mo rin abi ko so ko ni buru sugbon so olohun o se nu se ta no se yoku wala de lo fi je pe mo rin bi oko ti o fe mo sa fi hen pe ah so ti je pe se ne lo lesi si ni ka kombe wala takini ila nafsi wala amali olohun ipe mo da mi dara mi se ko lomi amali la takini la nafsi ta ko be la ba fe lo gan elomi tori pe o ke prince the prince pe sawa wa fe lo le ani lo le wallahi nbe nu prince ti o ni le to ke o to ko lo ba fe dada pe o ko re to ba fe o ke en tun benu omo prince ton tun tale re ton tun tale re le to lohun gojule na ti o ko le si be ba omo prince won si tun ta to lohun be lohun fe da oda yi family re ton so abi personality ara re wallahi o le ri nkeke si pe la te kilni ila nafsi ila nafsi wala amali to lohun ba da en da personality wallahi ya mo je yen gba mi ta won yo se bo lohun o si ni fun be tọba tọni kun ya olo won mo so pe iwo la ya lo wi wa se yen ni o se kiri olo mo da wa dara wa o ala takilni ila nafsi wala amali igberaga ara elomi to ko ba ni pe ise re jo loju iye quran ti mo ka iye kiri ti mo ka in le net do du ti nbo iwo wo so toju tọlọrun ba fun elomi ko sa ti awa na gbinyeju kode igberaga ba elomi ti o so pe tohun ba ku ni si ko jamo nkankan yin lo wulo fun ah tolorun ba pa o ku sofo ila nafsi wala amali ah amalu to je pe olorun o gba lowo wa bi rahmat bi rahma re ni tori pe nun to le fi di ti o so pe oda mo fe yi di un temi na se fun oju ge sagbara ka ah o wa kila wa wi waghfir waghfir dhunubi fa inni gharikun fiha emi na lese o sugbon ke sese pe kin ke pe wan ken ko sinu ese busumi abodo je joke ma ken mo mo won dese sugbon awa na a ni bi ta kusi ita mo abi ita mo olorun mo sa fori eji wa ati won e ton gbo wa o waghfir dhunubi fa inni gharikun fiha waghfir dhunubi fa inni gharikun fiha o wa je ayele ni itiraf to o wa nu oba ninu istighfar ta nabi ko wa oba ninu ki mo pe istighfar gbogbo awon askaru loba la ilaha illallah oba ninu askaru alhamdulillah oba ninu ope alhamdulillah rabbil alamin ko sinu ope toto o je pe ba ta won kan so pe amdan yu afini ama o oni wiku ilewi hadisu mawdu'un wa mana ghayru mustaqim oba ninu irin ope ni alhamdulillah rabbil alamin you know askaru bẹẹ náà ọmọ anta rọbì so bẹẹ anabi wa ni ọba ninu gbogbo orin asitẹ fura asitabula wa atubule yoo to lẹyin rẹ asafula lasima lẹsi lailawa lailukoyu wa atubule yoo to lẹyin rẹ òun ni alahuma anta rọbì laila ila hand kọlẹkọtani wa ana abiduka wa ana ala adi wa wadika masatatu abuwu lẹka bi latika aleya wa abuwu bi zambi fagfurili allah akbar. So o wa mu kan ninu awon to ba fa ki firi sunu bi fa inni gharikun fiha fa ki firi sunu bi fa inni gharikun fiha mo teri sinu ese yi iteri yen ni o ti je ngoke ku tu se firo ba kun ati so o ti ka gbajumo istighfar koda wa ta fe maintain ni mala abudu ta ri se sinu awe ta fe ko baje ta fe mo ba olori re yen lo istighfar ni la mo fi se kini a mo fi maintain re a tun mo fi power re so ti a mo fi power se wa ni ti o fi mo goke si olorun ko gba so ibi ti a duro ni a ki gbogbo ni na wo pata tori ka le fi aye le fun anfani fun awon yen wa so jazakumullahu khairan olorun ko ba ni se ko wa ni esan olore ramadan ni todun iba se so si waju olorun mo se lase mo fe ni kokan wa amen olorun mo se lase mo fe ni kokan wa amen bi awon ilahi subhanahu wa ta'ala fanfani awa ti a ni beere kan abi keji lati beere lori akọsun awon eto wa abi ti a ti se koja 081-2292-2181 won ti n pe wa lokun gba ti a reti beere nile e soro nipa oruko pe ba yekin se n ti ma n jẹ bẹ se yoo pa oko yẹn dani adikoju so mi yoo mo je yekin o le mo je yekin amodaju amodaju na lohun na je amodaju pe ya re sagin
so di wo ko ma fa budusi na igba toro nlo beri kan wole won ni ija le gbara le ti to bi osu ta fi se kini iboya bosu ba jare la ma pe se kotan osunjo ja runi enikan ese be afi eni to ba je pe o je olutako esin anabi sallallahu alaihi wasallam abi en to je pe esin re oye na so koda babu re wa nu sahih muslim babu la intibaru likibari ilal walali sigarihi so kiwa ma pere ti o ya wa fe ko pe wa nbe ni pe a le jo loyun ni jo kene ka jo si ya onjo kene ka si ko odoro ka si jo loyun omo wa tobi ju ara won lo omosu mejo tobi jo musu mesan lo ko o le to so ile e to je direct ni sugbo ke se bi ta won a lo pe yen so an secondly to jo ba nro nisin se le ki magribi ke pe ngba ti orun o ti yo te ni filaka ede pe bawo la nabi se ni a wo to ko wa pe to se ti ri nisin orun lo so awon ka mo wule pe lori eleyan e ti o ba mo tin se lesson ni mo tele eleyan e ti wa pelu wa o wa alaikum salam to ka to ruko ibi je tin pe naam kini bere yin naam lati igba ti o ba ti pe won rosun o lale latale yin nisin ekun fun opolopo allah akbar allah akbar ta fi deid ti ma mo fi de ti ma mo ba ti gberun duro bayi a dake allah akbar gba to pari niyan o tun dodun tin bo niyan ta we yin o eje ka fun yin ni bere era kuro ni bi ti mi je wa n pariwo de o nigba ta n soro lekan awa adako pe astaghfirullah iwa foriji okan ni oba ninu re e da ko oba ninu re astaghfirullah ko ra be ba ti so bere lasin afun yin legun o ti dabe e lo si saudi boutique ni olowo ne robo shopping complex awa ti nko number yin kale baya to ko yin o a send de sun ke lo mi o mo lo claim re ni kan se bere so e gbajala bi ati yan le wo lo si aid ati fila ti o match re ati perfume ti yin o fi mo run dada sawon muslimi kolon ko mo je ni olowo ne robo shopping complex saudi boutique ni be now bo se je ni yen now na to ngba ti a sin reti pe yin ye wa to e ti wa pelu wa o naam wa alaikum assalam wa rahmatullah ko ibi da tin pe naam aba zaman ni to rajtan lati salam salam naam ke bere yin ami ni de ka go ka kun ni mo ka ba pa ti bi a se e ba pa ti da won bi ra mo so ni mo te ma la bi bi da la naam ah ati sola ni na ati sola ni ba ya ba wa lo ni pe obi muslimi ai kun ju bi poti oko ti won fe poti re o ti ye tagbe kan ti jera nbe to je pe o wa ku gbogbo e opo se ai si kun ai furukun ai si faya le ai fe yin le ai wo so po gbogbi o wa so gereje ati sola ni ti o bo sola mole ko ra to ba ni himar ti lo rin bayi tori pe awon obinrin be lodo ani pe oni a lo yidi awon ti o ba ni himar nko tumo pe condition to fi le lo niyan ko lon ko ba sala 08122922181 studio number ni e now 081 now e ti wa pelu afa wa ti lo ni ababa won nbe wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ibi de tin pe mo. Naam. Naam. Kini bere yin? Bere yin mo. Ko si nefla. Nefla ne le lo yen ni di atun yen nefla mi mo. Iya wa ja bi ni bere kan. Ta ba ruku bayi, kila mo wi nbe. Hein? Ah, obodi ah egba. Subhana rabb. Ah egba ya wa. In a correct yin wa to ani fun lebu. Subhana rabbi al azim. Wo egba ni la tun correct le to gbo yi subhana rabbi al azim wa bihamdihi so die so boye te wi lohun ko correct o so now wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh abdurrahman qasim now mi bere aya ka ja fun ni bere ni qasim tin be ni bi o kore yen se oruko Olorun ni aburuko anabi oko ma anabi ah iro laari pe oda o ti egbunyanju so ti ye ogbunyanju anabi so pe inna allahu wa razzaqu anna qasim o ti ye so ti o ba ya won obire ni kun mu lo si the bank ba ko jani abraham barakallahu fik so oda kun mu lo si the bank bakojani ni o fun bakojani nkan the bank su won ba nfun ni bata ti o se size se temi ne ba ri bayi ti mo pe masha allah barakallahu fik na
Ada ada. Allahu barikas. Now. Allahu ti jowo gbe. Allahu ti ni o wole. Now. Now error da waya esas esoro to ya kuda. Awa na ki adaw. Amen. Oruko yin. Sa'id. Adigun Allahu akbar. Olorun ji gbogbo orin. Olorun ji gbogbo orin ogun. Now, ibiri ta fe bi yin afa wa Sa'id Adigun. O ne kungba ta ba se ataya tan. Anebi ni ka wa Olorun oba ni soku oni bi nkan merin. Lo fi je pe en ti ba tin se leyan e so pe ke sadua leyin run. To rai ti tin sadua yen lo laju. En to salamu tan tin se gen lo. Ki la won nkan merin ta nebi ni ka wa Olorun oba ni so nbe. Nibi ta nbi ataya. Ewi nla ba wa ni. Bẹ́ẹ̀ mo ọ̀pọ̀ ká sọ àbí. Ẹ̀wí yóò bá ní. Ẹ̀yí lọ́bàá la fẹ́ kún mọ́ sí mọ́ wí. Ọ̀dà kún fẹ́ bá yín sí. Ọ̀dà kún fẹ́ bá yín sí. Ẹ̀gbẹ́ fẹ́ ní tí ń sọ yẹn. Wọ́n ní wọ́n gbà. Ọ̀dà. Oh mama now eti egbiyanju a fun yin lebun aso kirun kan pelu perfume kan o ti n gba pe meji ni okun obi o lu aso kirun baba o ma lu perfume so ti sugbon ka correct yin eni allahumma azabul qabr olohun iya sare ni te n wi baba te yin kokko soro so aji ayi ti egbiyanju pe pe owo bere o correct ka gbiyanju ka master nkan yen dada so bi ele se jani e wa gba ni maktaba darul hadis ni college complex college so ni number 20 number 20 kasi jojo ni na kasi je ko je oni na titi igba ti a tun mo pade awon ebu yoku igba ta ba n pade lawon jojo allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.